Fídíò bá ń gbé fóònù mi fún Kàbárà. Fídíò ló yà. Kò já nǹkan kan. Bọ̀ dúró ti yà ọgbẹ̀. Dúró ti lóko. Kí ló tún kù báyìí? Ọmọ ẹran. Èwo tún rè báyìí? Happy birthday to you. Ìwọ ni. Ọkọ mi. Happy birthday to you. Kórí o jẹ́ ọ̀ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mọ̀mísí o, orí òní jẹ́ ọ̀sọ́mọ̀nù nígbà kọ́kọ́rọ́. Gbogbo tí dùn ẹ nínú Ọlọ́run òní jẹ́ pa wọ́n lẹ́kún o. Ọ̀yà ọ̀rà ọ̀ níyàwó Olódùmarè òní jẹ́ òfojú sunkún àwọn ọmọ rẹ̀. Pọ́psí mo rí ọ níbẹ̀ ó dúró re fine bọ̀bọ̀ handsome man. Kò ní rẹ̀ ọ́ Olódùmarè òní pa wọ́n lẹ́kún. Lódìndín lolúgbó forógbó jìnnì káyé máa fi rere jìnnì o. Lódìndín lolúgbó fòbí àbàtà jìnnì káyé máa fi rere jìnnì. Orí òní jẹ́ ẹ̀sìn kú àwọn ọmọ Olódùmarè òní jẹ́ fojú sunkún ẹ̀ ní ìfaragbàwẹ̀. Ó kú tọ́jú bàbá wa wo bó ṣe dàbí ọmọ 16 years old. Ọmọ ẹ̀ṣẹ́ àpàrẹ̀ yóò sì máa kájọ kẹ́ńlẹ́ o. Mi dé ọmọ fún mi máa ti ń sáyà bí ọdún o. Ayá bí ọdún ṣoṣá ti mọ̀ pé mi ni. Ọmọ fún mi máa ti ìsọdọ̀ olóògbé lọ́jọ́ sí. Orí òní jẹ́ ọ̀yà wèrè nígbà àkọ́kọ́ 23 years. Kèrè mi kọ́ o Mèsì. Ọjọ́ lọ́jọ́ àjọkẹ́ Adélé o. Ọmọ ẹ̀gbá aláké o. Ọmọ olùkọ́jọ bí mo mọ ní bàbá rẹ̀. Ọjọ́ lọ́jọ́ tí màmá rẹ̀ kú. Gbogbo lẹ̀ lódùnú pàwọn gbàlejò ẹni rẹ̀ o. Gbogbo ayé wa ń ké pàwọn ṣàfẹ́yẹ ẹni rẹ̀. Ìyá ni màmá rẹ̀, màmá ni màmá rẹ̀. Abiyamọ lọ́jọ́ tàlùnú o. Abiyamọ lọ́jọ́ mùkúlù mú kẹ̀kẹ́. Àṣé ọmọ lògùn ikú o. Kí màmá kú kọ́mọ ọmọ ọbẹ̀ òun lògùn ikú. Ìyá tó jìyà kórìíra ọmọ lè yá o. Wọ́n sọ tí wọ́n ní màmá kú torí ọmọ rẹ̀ o. Ọmọ náà rẹ̀ o. Mi dé o. Ọmọ náà rẹ̀ ti dàgbà àti ṣe rere. Orí ajé ó túbọ̀ ṣe rere pẹ́pẹ́pẹ́ nílé ayé. Ọmọ náà wá dọmọ tí ń bímọ. Ó wá ń bímọ òwò, ó wá dògùn àgbáyé, ó wá dẹni tí gbogbo ayé fẹ́ rí. Wọ́n wá sọ pé mi dé ìjó. Àwọn pọ̀ àfíìsì owó náwó lè mọ̀mọ́ rẹ̀. Ọlọ́ni fojú sunkún ọ̀ ní ìfaragbà ẹ̀wà. Olódùmarè ò ní jẹ́ orin ní bèbí ẹ̀. Inú rí a máa dùn ọkọ̀ rí a máa balẹ̀. Mi dé bọ̀ ti ṣe náà ni ọtí máa ṣe lọ. Ṣé bá Bísọ́lá ló pè mí o? Abísọ́lá ló pè bí surprise empire lélẹ́rí ọmọ pọ̀ sí ọmọ mọ̀ sí. Ó sọ pé ká wá bóun kì í yá òun ẹyin lójú òun èjìká tí ó jẹ́ ká ṣọwọ́ ọlọ́run. Abísọ́lá sọ pé bọ́rọ̀ ọwọ́ bá fẹ́ rújú o. Ó ní tí Pọ̀psí bá bínú ìwọ lòun máa ń pè. Ìwọ ló máa sọ pé òun ò ní ṣe sùúrù. Olódùmarè ò ní jẹ́ ọ̀yà wèrè. Màmá bọ̀ tí ṣe náà ni ọ̀sìn ìmọ̀ ṣe lọ aláṣẹ wà mí dé o. Ṣèbí wọ̀ náà rétọ̀ ń dá kọ̀jọ̀ ẹ̀wà mí dé empire. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ìgbèrò òní. Olódùmarè yájú orí bá ti ṣe wà rí mọ̀ nílò gbà. Owó ọ̀dà wà ní tó. Olódùmarè òní jẹ́ ọ̀sunkún lórí ọkọ̀ ìbàrẹ̀ tó ń da tó nù yọ̀ lọ́rùn òní jẹ́ bàjẹ́ o. Ọmọ sí apàrẹ̀ yóò sì máa ka nínú owó nínú ọlá nínú àìtètèkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Lódìndín lolúgbó forógbó jìnnì káyé máa fi rere jìyọ. Lódìndín lolúgbó fèbí àbàtà jìnnì káyé máa fi rere jìyọ. Lódìndín lolúgbó fòdìdàtà rẹ̀ jìnnì káyé máa fi rere jìyọ. Tọ̀tútọ̀sí lẹ́yẹlé fi kórè bọ̀ wálé. Tọ̀tútọ̀sí ní kò fi máa dé gbà tọmọtọmọ ẹgbẹ́ ńlẹ́ ọmọ rò lọ́ta.